Ẹ kú dédé wòyí, ẹ káàbọ̀ sí yàrá ìkẹ́kọ̀ọ́ lónìí. Olólùfẹ́ yín olùkọ́ Ọmọ́rìnsínúọlá Àjàgbé ti wọ yàrá ìkẹ́kọ̀ọ́ lónìí. Ní ọ̀sẹ̀ tó kọjá a kọ́ nípa álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Mo gbóríyìn fún gbogbo àwọn tí wọ́n ṣe iṣẹ́ àṣetiléwá wọn gẹ́gẹ́ bí ojúlówó akẹ́kọ̀ọ́. Mo ṣàlàyé wípé lẹ́tà bíi 6 tí a gbé yẹ̀wò lábẹ́ álífábẹ́ẹ̀tì èdè Yorùbá ní ọ̀sẹ̀ tó kọjá pé gbogbo ẹni tó bá wo fídíò náà kó fi ṣọwọ́ sí mi gbogbo àwọn ọ̀rọ̀ mìíràn tí àwọn álífábẹ́ẹ̀tì bẹ́ẹ̀ tí wọ́n lè bẹ̀rẹ̀. Mo ti rí àwọn kan tí wọ́n ti ṣe iṣẹ́ wọn. Ẹ káre, ẹ fi hàn pé ẹ̀ ń bá mi lọ. Lónìí a fẹ́ tẹ̀síwájú nínú álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Ẹ má gbàgbé pé mo ní gbogbo álífábẹ́ẹ̀tì èdè Yorùbá ó jẹ́ 25. Àwọn nìwọ̀nyí: H, B, D, H, H, F, G, B, He, G, Ki, Li, Mi, Ni, Ho, Ha, Pi, Ri, Si, Shi, Ti, Hu, Wi, Yi. Ní ọ̀sẹ̀ tó kọjá a ṣe àgbéyẹ̀wò H, B, D, H, H, F. A wo àwọn ọ̀rọ̀ tí àwọn lẹ́tà wọ̀nyí tí wọ́n lè bẹ̀rẹ̀ rẹ̀. A sì rí wípé a rí àdá, a rí adé. Nínú iṣẹ́ tí àwọn kan ṣe, mo tún rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí wọ́n fi ránṣẹ́. A rí fìlà fún fí, a rí ẹyẹ fún ẹ, a rí èwe fún e, a rí dòdò fún dí, a rí bàtà fún bí. Lónìí a fẹ́ ṣàgbéyẹ̀wò àwọn lẹ́tà wọ̀nyí: G, B, H, H, G, K. Àwọn ọ̀rọ̀ wo ni àwọn álífábẹ́ẹ̀tì èdè Yorùbá wọ̀nyí lè bẹ̀rẹ̀ rẹ̀? Ó ní nǹkan tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí. Ẹ jẹ́ ká wò ó. G, a rí ọ̀rọ̀ bíi gèlè, gèlè. A rí gègèlè. Gbì, a rí ọ̀rọ̀ bíi gbàgùdá. Gbàgùdá náà ni àwọn Yorùbá tún pè ní ẹ̀gẹ́, èyí tí àwọn elédè òyìnbó ń pè ní cassava. A rí gbàgbá, èyí tí a mọ̀ sí garden egg. Álífábẹ́ẹ̀tì mìíràn tí ó kàn òun ni H. Àwọn ọ̀rọ̀ tí álífábẹ́ẹ̀tì yìí ń bẹ̀rẹ̀ nínú èdè Yorùbá kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀, ṣùgbọ́n a ní àwọn ọ̀rọ̀ kan tí a bá yá wọn lò nínú èdè mìíràn a máa kọ́ ní ìlànà tí ó máa bá èdè Yorùbá lọ. A ní ọ̀rọ̀ bíi Haúsá. Ọ̀rọ̀ tí a yálò ni èdè àyálò, ṣùgbọ́n a gbọ́dọ̀ kọ́ ní ìlànà tí yóò bá èdè Yorùbá lọ. A rí hámà. A yá wọnú èdè Yorùbá ni, ṣùgbọ́n ní láti kọ́ ní ìlànà Yorùbá. Álífábẹ́ẹ̀tì mìíràn tí ó kàn òun ni I. A lè rí ọ̀rọ̀ bíi ilé, house. A lè rí ọ̀rọ̀ bíi ìlù,
drum. A sì lè rí ọ̀rọ̀ bíi ìlú, ìyẹn ni àwọn elédè Gẹ̀ẹ́sì á pè ní city. Álífábẹ́ẹ̀tì mìíràn tí ó kàn òun ni G. A lè rí ọ̀rọ̀ bíi jíjẹ ní èyí tí àwọn elédè Gẹ̀ẹ́sì ó pè ní to eat. A sì lè rí ọ̀rọ̀ bíi jẹjẹrẹ, èyí tí a mọ̀ sí cancer nínú èdè Gẹ̀ẹ́sì. Álífábẹ́ẹ̀tì mìíràn tí ó tún kàn òun ni key. A lè rí ọ̀rọ̀ bíi kọ́kọ́rọ́, ìyẹn ni àwọn elédè Gẹ̀ẹ́sì ń pè ní key. Ọ̀rọ̀ mìíràn tí ọ̀rọ̀ yìí tún lè bẹ̀rẹ̀ òun ni kókóró. Àwọn elédè Gẹ̀ẹ́sì á pè ní chin-chin. Tí a bá wo àwọn álífábẹ́ẹ̀tì yìí, a rí gí, a rí gèlè. Gèlè òun ni nǹkan bí nǹkan tí mo wé sí orí, ohun tí à ń wé sí orí òun ni gèlè. Gègèlè ó dàbí ìgbà tí a bá ń rìn lọ, nígbà tí a bá débi tó ga, tẹ́ pé ibòmíràn tá a máa sọ̀kalẹ̀ sí á jẹ́ ibi kòtò, ìyẹn ni à ń pè ní gègèlè. Ọ̀rọ̀ mìíràn fún álífábẹ́ẹ̀tì B, a rí gbàgùdá. Mo ṣàlàyé fún wa pé wọ́n tún lè pè ní ẹ̀gẹ́. Àwọn elédè Gẹ̀ẹ́sì á pè ní cassava. Ọ̀rọ̀ mìíràn òun ni gbàgbá. Gbàgbá garden egg. Àwọn mìíràn lè pe garden egg kan pè ní ìgbá. Ọ̀rọ̀ kan náà ni ìgbá, òun náà sì ni gbàgbá. Ṣùgbọ́n ẹ̀fọ́ kan tún wà tí wọ́n ń pè ní gbàgbá, oríṣi ẹ̀fọ́ kan ni. Álífábẹ́ẹ̀tì mìíràn tí ó kàn òun ni I. Ìyẹn ni mo ṣàlàyé fún wa wípé àwọn ọ̀rọ̀ tí álífábẹ́ẹ̀tì yìí bẹ̀rẹ̀ nínú èdè Yorùbá kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀, ṣùgbọ́n nínú àwọn ọ̀rọ̀ àyálò tí a bá ya láti inú èdè kan sí èdè Yorùbá, a ní láti kọ́ ní ìlànà tí yóò bá èdè Yorùbá lọ. A rí Haúsá, a rí hámà. Lẹ́tà mìíràn òun ni hì. A rí ilé, a rí ìlú, a rí ìlù. Ìlú city, ìlù drum. Àwa rí jí, a rí jíjẹ àti jẹjẹrẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí álífábẹ́ẹ̀tì yìí lè bẹ̀rẹ̀ rẹ̀. Jíjẹ àwọn elédè Gẹ̀ẹ́sì sọ pé to eat. Jẹjẹrẹ cancer. A rí álífábẹ́ẹ̀tì key, èyí tí ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí a pè ní kọ́kọ́rọ́, key ní èdè Gẹ̀ẹ́sì. A sì rí kókóró, èyí ni àwọn elédè Gẹ̀ẹ́sì á pè ní chin-chin. Tí a bá wo gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí, àwọn ọ̀rọ̀ mìíràn tún wà tí àwọn álífábẹ́ẹ̀tì wọ̀nyí lè bẹ̀rẹ̀ rẹ̀. Gẹ́gẹ́ bí a ṣe ṣe ní ọ̀sẹ̀ tí ó kọjá lórí àwọn lẹ́tà tí a ti gbé yẹ̀wò. Fún gbogbo ẹnikẹ́ni tí yóò wo fídíò yìí, ẹ fi ṣọwọ́ sí mi nínú àlàyé yín àti ìfọwọ́sí wípé ẹ ti wo fídíò náà. Ẹ fi ṣọwọ́ sí mi àwọn ọ̀rọ̀ mìíràn tí àwọn álífábẹ́ẹ̀tì wọ̀nyí tí wọ́n lè bẹ̀rẹ̀ wọn. Ẹ má gbàgbé nígbà tí ẹ bá wo fídíò yìí tán, ẹ má gbàgbé láti fi ìfẹ́ yín hàn wípé ẹ fẹ́ràn fídíò yìí, ẹ sì fẹ́ láti máa bá mi lọ nígbà mìíràn tí mo bá tún ṣe iṣẹ́ lórí rẹ̀. Á dé tí gbọ́ yín ní ẹsẹ̀kẹsẹ̀. Ẹ má gbàgbé láti fi èrò ọkàn yín hàn ní abẹ́ fídíò yìí. Ẹ jẹ́ kí n mọ̀ kí ni èrò ọkàn yín lórí iṣẹ́ yìí, kí ni nǹkan tí ẹ rò. Ẹ sọ di mímọ̀ nígbàkúgbà tí ẹ bá ti rí fídíò yìí. Èyí yóò ràn wá lọ́wọ́ láti mọ bá a ṣe lè tẹ̀síwájú ní ìgbà tí a bá tún wọ yàrá ìkẹ́kọ̀ọ́ lórí álífábẹ́ẹ̀tì. Ẹ má gbàgbé, mo ṣàlàyé fún wa wípé 25 ní álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. A ti yẹ̀ wọ́n wò, ìkejì nìyí, a sì tún máa tẹ̀síwájú títí tá a ó fi dé orí èyí tí ó kányìn. Ẹ ṣé.